jẹ́ ká lọ wá ìdábà ẹyin adìyẹ ẹyin tí adìyẹ fi délé tádìyẹ pakù òun ní iyekíye a lè wá mẹ́ta a lè wá mẹ́rin a lè wá márùn-ún ó jẹ́ ọ̀kan bàbá ṣe fẹ́ kọ́ ṣe yẹ ó pọ̀ sí ni. ẹ jẹ́ ká lọ wá èèpo ọ̀bọ̀ tó gbó dáadáa díẹ̀ nǹkan méjèèjì péré ẹ jẹ́ ká gún papọ̀ tá a bá ti gún papọ̀ tán ẹ jẹ́ ká gún mọ́ ọṣẹ ẹ jẹ́ ká kó sínú ike funfun ẹ jẹ́ ká máa wẹ̀ lálaalẹ́ pẹ̀lú omi tó bá lọ́ wọ́rọ́wọ́ warm water. bẹ́ẹ̀ ni mo wí fún wa ìdábà ẹyin adìyẹ kì í rọrùn àṣà gbogbo ọwọ́ aburú tó bá bẹ̀ lára pátápátá la máa wẹ̀ dànù. ẹ jẹ́ ká lọ gbìyànjú ẹ̀ wò ẹ má fojú di ó kéré lóòótọ́ ṣùgbọ́n àṣẹ Olódùmarè wà lára ẹ̀ Atude ju Atude lọ ìgbà míì ẹlòmíì á ní kìnìkan Atude ju Atude lọ o ìgbà táwọn ta Atude 35 táwọn èèyàn ń rà á tán jẹ́rìí síṣẹ́ àwọn ìyanu ribiribi bẹ́ẹ̀ ni mo fún wa Atude ju Atude lọ àwọn Atude kan wà tó jẹ́ pé téèyàn bá wẹ̀ gbogbo nǹkan tó jẹ́ bí ìdènà láàgọ́ ara pátápátá látòrí dé ìkànnì ẹsẹ̀ pátápátá lèèyàn á wẹ̀ dànù gbogbo àwọn nǹkan tó yẹ kéèyàn ti máa rí gbà láti bí 10 years 5 years ago ṣùgbọ́n tó jẹ́ pé ìdènà ló pọ̀ lára tó yẹ kéèyàn orí gbà tí ò jẹ́ kọ́nà yẹn ó ṣí tó téèyàn bá ní Atude gidi tó bá wẹ̀ gbogbo ọ̀nà yẹn pátápátá láṣí kò dùgbà téèyàn bá ṣe ń wá oṣólẹ̀ àbò ṣe ń wá kínní kan orí kan tó wà máa fi fọ́ ẹ̀kọ́ mu tọ́nà bá ń ṣí téèyàn gba tíṣẹ́ gidi wọlé tí nǹkan gidi wọlé fún yàn èèyàn á mọ̀ pé àwọn Atude kọ̀ọ̀kan wà tó yẹ pé iṣẹ́ wọn èèyàn yìí kò kéré Atude tí mo fi kalẹ̀ má fojú di 070 31 83 45 83 òun ni nọ́mbà mi ẹ lè pè mí sórí ẹ̀ ẹ dẹ̀ lè ṣe WhatsApp torí àwọn oníbèrè ìdábà ẹyin adìyẹ òun ni ó tá a bá fẹ́ ra lọ́jà ẹ jẹ́ ká mi sọ̀pẹ́ ń ta trust dáadáa ló fẹ́ ta fún wa ó mọ̀ ní jẹ́ pé ẹyin òróró náà tà fún wa àbọ̀ àwọn tá a máa ń dà mọ̀ àá ti dà mọ̀ tá a bá ti mú lọ́wọ́ àá ti mọ̀ pé ó yàtọ̀ sí ti ẹyin tí adìyẹ òróró tí ò ti sàbálé so àti àwọn gbà ẹ jẹ́ káwọn bá ṣe fẹ́ àdìwá méjì àdìwá mẹ́ta ẹ jẹ́ ká kó sínú odó ká gún pẹ̀lú èpo ọ̀bọ̀ ká wá wọ́ ọtí dúdú sí ká kó papọ̀ dáadáa à kí n fomi sí o á wà kó sínú ike white alẹ́ la máa wẹ̀ tá a bá ti fẹ́ sùn pẹ̀lú warm water bẹ́ẹ̀ ni mo fún wa kò sí gọ́tà lè wẹ̀ àdúrà wa gbà mò ń bọ̀.